and good afternoon. Here is the world news at noon on Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. We're reaching you live from Wells Broadcasting House along Alafin Avenue, Oluyole, Estate, Ibadan. I am Ayo Emmanuel-Ojo. First, the headlines. President Bola Tinubu pledges support for slain security personnel in Kebbi State. Security personnel killed in a bandit attack in Kebbi State, expressing deep sympathy over the incident and the death of the State Assembly Speaker Mohammed Usman Zuru. Represented by the Vice President Kashim Shettima during a visit to Burning Kebbi yesterday, the President described the twin tragedies as painful and profound, condemned the killings as barbaric, and commended the fallen officers of their courage and sacrifice. Assured that the federal government is making every effort to support affected families and communities while also extending condolences over the Speaker's passing. In his response, the Kebbi State Governor, Nasir Idris, reported that the President's visit showed solidarity and compassion in a time of grief, noting that the slain personnel was ambushed while responding to a distress call in Shanga local government area. The African Democratic Congress ADC has concluded its national convention in Abuja, where delegates overwhelmingly voted to amend the party's constitution. Announcing the outcome, the chairman of the ADC, the Electoral Subcommittee, and the former Imo State Governor Emeka Ihadioha disclosed that 1,576 delegates were accredited, with 1,471 voting in favor, confirming that the constitution had been duly amended. Recall that party officials ratified key resolutions, including waivers on membership requirement and the suspension of zoning rules, while the convention also endorsed the dissolution of the Chief Raphael Onwusu-led National Working Committee and the assumption of leadership by the David Mark Committee. In his closing remark, the national chairman of the party, David Mark, described the convention as highly organized and a starting point for the party's 2027 presidential ambition. The convention also approved the expulsion of several members over alleged anti-party activities, including Nafiu Bala and Leke Abejide, alongside others accused of causing instability within the party. And during the convention, the former Vice President Atiku Abubakar reportedly alleged that the electoral body is being used to undermine democracy and warned that efforts would be made to resist such actions. Similarly, Labour Party's former presidential candidate Peter Obi criticized the administration of President Bola Tinubu over the rising national debt, warning that the country is heading towards serious economic trouble despite earlier expectations that subsidy removal would reduce borrowing. And moving on to the foreign scene, tensions arising in Algeria following report of a reported double suicide attack in Bilinda near Algiers. Sources close to the case reported that two individuals detonated explosives yesterday, killing themselves, an incident of a terrorist nature. According to report, verified footage showed severely mutilated bodies at the scene as bystanders gathered despite light rain. The reported explosion occurred few hours after the head of the Catholic Church, Pope Leo XIV, arrived in the area for a historic visit. Although authorities were said to have found no direct link between the visit and the incident. However, uncertainty remains as Algerian officials have not confirmed the attack, and the African Union reportedly withdrew an earlier condemnation, citing lack of verification. Observers note that while Algerians continue to confront remnants of alleged Islamic groups from its civil war era, such attacks have become increasingly rare in recent years.
Moving on, in the United States, the President Donald Trump has disclosed that US-Iran talks could restart in Pakistan in the next 2 days, although Iran is yet to comment. The US President also announced the war is very close to over in a preview of an interview released by the Fox News today. Recall that the United States Vice President J.D. Vance says President Donald Trump wants to make a grand bargain with Iran. U.S. Central Command Adam Cooper reported that the United States Navy blockage of Iran port have completely halted economic trade. Still on the foreign scene, Lebanon and Israel held their first diplomatic talks in more than 30 years in a rare effort to end ongoing fighting involving the Iran-backed Hezbollah group. Reports disclosed that the United States Secretary of State Marco Rubio, who mediated in the meeting, described the moment as a historic opportunity to curb Hezbollah's influence. According to reports, both sides agreed to begin direct negotiations at a later date, and while Israel reiterated its goal of disarming all non-state armed groups in reference to Hezbollah, while Lebanon called for a ceasefire and urgent humanitarian measures. The talks come amid escalating violence, with more than 2,000 people reportedly killed since Israeli military operations in Lebanon began in early March, shortly after United States and Israeli strikes in Iran. Even as discussions are underway in Washington, Hezbollah launched multiple attacks on Israel, triggering drone and rocket alarms across the northern Israeli communities. Israel has maintained that its operations are aimed at dismantling the group, following earlier clashes linked to the wider conflict in Gaza. And finally, in the ever-exciting world of sports, Super Eagles coach Eric Shell has opened the national team to standout players from the Nigeria Premier Football League and uncapped Nigerians abroad ahead of the 2026 Unity Cup in London. The invitation tournament set to hold at the Charlton Athletic home ground starting from the 26th to 30th of May 2026. We'll see Nigeria defend their title against India, Jamaica, and Zimbabwe. Shell explained that the competition would serve as an opportunity to assess new talent, including domestic league players and foreign-based prospects who are yet to feature for the national team. He noted that regular first-time players would return for high-profile international friendlies against Portugal and Poland in June, while he believes could improve Nigeria's ranking globally. The tournament will follow a knockout format, with Nigeria facing Zimbabwe in the opening semi-final and Jamaica taking on India, as all teams aim for a place in the final on the 30th of May. And that's it on the world news at noon. Before we end the news, here are the highlights. In Nigeria, we brought you a report that President Bola Tinubu pledged federal support for the families of 11 security personnel killed in a bandit attack in Kebbi State. And on the foreign scene, tensions arising in Algeria following report of a suspected double suicide attack in Bilda near Algiers. Still on the foreign scene, United States President Donald Trump disclosed that United States and Iran talks could restart in Pakistan in the next 2 days, although Iran is yet to comment. Lebanon and Israel held their first diplomatic talks in more than 30 years in a rare effort to end ongoing fighting involving the Iran-backed Hezbollah group. And finally, in sports, Super Eagles head coach Eric Shell opened the national team to standout players from the Nigeria Premier Football League and uncapped Nigerians abroad ahead of the 2026 Unity Cup in London. That's it on the World News at 12. The bulletin was compiled and edited by Kemisola Williams. Now stay connected with us on all our social media platforms at Wells Radio 893.
Like us on our Facebook page at Wells Radio 893 FM fan page. You can also listen live on our website www.wellsradio893.com. I am Ayo Emmanuel-Ojo. Thank you for listening. Good afternoon. God bless you. Ayé ń dà gìrìgìrì tí wọ́n ń pọn yìí. West Radio 89.3 FM kànga àgbẹ̀màgbẹ̀. Àkójọpọ̀ ìròyìn àgbáyé ló ń dé ṣe ti gbọ̀nyìn láti ìkànnì kànga àgbọ̀nmágbẹ̀ Wells Radio 89.3 FM tá a kalẹ̀ sọ́pọ̀pọ̀nà Aláàfin Avenue Olúyọ̀lé Estate Ìbàdàn. Oyè Ọlọ́run Adegoke lóníròyìn yín ṣáájú ẹ̀gbọ́n àwọn kókó tó ṣùyọ́nù ìròyìn náà. Ààrẹ Tinubu ti ṣèlérí àtìlẹ́yìn fáwọn ikọ̀ aláàbò eléyìí tí wọ́n gbẹ̀mí nílùú Kebbi. Àwọn aṣèkọlùpani méjì wọ́n gbẹ̀mí ara wọn ó sì mì ìlú Algeria tìtì lákòókò àbẹ̀wò Pope. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà sọ̀rọ̀ pé àjọsọ ọ̀rọ̀ dáwọ́ ogun dúró wọn ń lè tẹ̀ wájú pẹ̀lú ìlú Iran. Lebanon àti Israel jọ jókòó sọ̀rọ̀ lẹ́yìn ọ̀pọ̀ ọdún. Nínú ìròyìn eré ìdárayá lágbàáyé, akọ́nimọ̀ọ́gbá ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ lọ́kùnrin ìyún ikọ̀ Super Eagles náà ti ń fojú sùn àwọn tó ní ẹ̀bùn tuntun fún ìdíje ife ẹ̀yẹ Unity. Wàyí o, ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Tinubu ló ti jẹ́jẹ́ àtìlẹ́yìn fáwọn mọ̀lẹ́bí àwọn aláàbò 11 eléyìí tí wọ́n gbẹ̀mí mì nínú ìkọlù àwọn agbébọn tó wáyé ní ìpínlẹ̀ Kebbi. Ó wá ṣàfihàn bó ti kẹ́dùn lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún àti ikú alukoro ilé aṣòfin ìpínlẹ̀ ọ̀hún Muhammad Usman Suru. Ìgbákejì ààrẹ Kazeem Shettima eléyìí tí ó lọ ṣojú ààrẹ lákòókò àbẹ̀wò ọ̀hún lọ sí ìlú Benin Kebbi lánàá ló ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ làlúrí méjèèjì ọ̀hún bí èyí tó dunni jọjọ. Ó wá bu ẹnu àtẹ́lu ìpànìyàn eléyìí tó wáyé ọ̀hún àti bó ti ń yin àwọn ọmọ ológun eléyìí tó ṣubú lójú ìjà fún ìgboyà tó ń ti ìrúbọ tí wọ́n ṣe. Ó wá ṣe ìfidánilójú níbi tí ti ń fọwọ́ sọ̀yà wípé ìjọba àpapọ̀ ti ń ṣètò tó ń tí akitiyan láti rí i pé wọ́n ṣe àtìlẹ́yìn àti ìrànwọ́ fún àwọn mọ̀lẹ́bí àwọn tọ́rọ̀ kàn àti agbègbè náà nígbà tí ó tún nawọ́ ìkẹ́dùn sáwọn ènìyàn alukoro ilé aṣòfin ìpínlẹ̀ ọ̀hún tí ó pàdánù ẹ̀mí rẹ̀. Ní èsì, gómìnà ìpínlẹ̀ Kebbi Nasir Idris ó wá fìròyìn léde wípé àbẹ̀wò ààrẹ ọ̀hún ló ṣàfihàn ìdúrótini àti àánú wọn lákòókò pọ́njú pẹ̀lú ìtọ́kasí bí àwọn tí wọ́n dẹ̀mí wọn légbodò ọ̀hún bí wọ́n ti kàgbákò náà lákòókò tí wọ́n gbé ìgbésẹ̀ sí èsì ìpè pàjáwìrì kan tán gbà lágbègbè ìjọba ìbílẹ̀ Shanga. Ẹgbẹ́ òṣèlú ADC náà ti parí ìpàdé àpérò wọn nílùú Àbújá níbi tí wọ́n ti dìbò láti ṣe àtúnṣe ìwé òfin ẹgbẹ́ náà. Ní ìkéde àbájáde rẹ̀, alága ìgbìmọ̀ ilé tó ń rí sí ọ̀rọ̀ ètò ìdìbò ẹgbẹ́ òṣèlú ADC tó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Imo tẹ́lẹ̀ rí Emeka Ihedioha ló ṣàfihàn bí àwọn tó ju 1,000 lọ wọ́n ṣe dìbò eléyìí tí òǹkà rẹ̀ jẹ́ 1,449 ní ìfẹ́ sí àtúnṣe náà pẹ̀lú ìjẹ́rìísí àti ìfìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé ìwé òfin wọn ó ti jẹ́ títúnṣe. Ìpàdé àpérò wọn ọ̀hún ó tún ṣe ìtúkà àwọn ìgbìmọ̀ amúṣẹ́ṣe ẹgbẹ́ ọ̀hún eléyìí tí olóyè Ralph Nwosu léwájú rẹ̀ àti ìgòròyè ìgbìmọ̀ adarí David Mark. Nínú ọ̀rọ̀ ìparí, alága ẹgbẹ́ ọ̀hún David Mark ó wá ṣàpèjúwe ìpàdé àpérò wọn bíi ìbẹ̀rẹ̀ ìlépa ipò ààrẹ ọdún 2027 fún ẹgbẹ́ òṣèlú náà. Ìpàdé àpérò wọn ọ̀hún ló tún rí sí ìyọkúrò ọ̀pọ̀ ẹmọ ẹgbẹ́ wọn
lórí ẹ̀sùn ṣíṣe ẹgbẹ́ méjì pọ̀. Lára àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún tí wọ́n yọ láti rí Nafiu Bala àti Lékè Abẹ́jídé pẹ̀lú àwọn mìíràn eléyìí tí wọ́n ti fẹ̀sùn kàn. Lákòókò ìpàdé ọ̀hún, igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí Àtíkù Abubakar ó ní ìròyìn gbé bí ti ń fẹ̀sùn kàn pé àwọn àjọ tó ń rí sọ́rọ̀ ètò òdìbò ó ní wọ́n ń lò wọ́n láti ṣe ìjẹ́lẹ́sẹ̀ ìjọba àwarawa àti ìkìlọ̀ lórí bí wọ́n ó ti sapá wọn láti dènà mọ́rú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Bákan náà, olùdíje ààrẹ tẹ́lẹ̀ rí inú ẹgbẹ́ òṣèlú Labour Party Peter Obi òun náà bu ẹnu àtẹ́lu ìjọba ààrẹ Bọ́lá Tinubu lórí gbèsè orílẹ̀-èdè yìí tí ń ròkè pẹ̀lú ìkìlọ̀ pé orílẹ̀-èdè yìí wọ́n ti ń mórí lé wàhálà ọrọ̀ ajé eléyìí tó le púpọ̀ pẹ̀lú ìrètí pé owó ìrànwọ́ eléyìí tí wọ́n ti yọ yóò mú àdínkù bá a bá ti ń yáwó lórílẹ̀-èdè yìí. Inúfu ẹ̀dọ̀fu nílùú Algeria wà lórí ìròyìn ìkọlù àwọn afurasí aṣọ àdó olóró mọ́ra pani méjì eléyìí tí wọ́n ṣọṣẹ́ ní Bèdá lẹ́bàá Algiers. Àwọn tó súnmọ́ bí ọ̀rọ̀ ọ̀hún ti ń lọ ó ní wọ́n fi ìròyìn léde lórí àwọn méjì kan eléyìí tí wọ́n so àdó olóró mọ́ra tí wọ́n sì yìn lánàá tó gbẹ̀mí wọn lójú ẹsẹ̀ tíṣẹ̀lẹ̀ ọ̀hún sì farapẹ́ tàwọn agbésùnmọ̀mí. Gẹ́gẹ́ bí àkójọpọ̀ ròyìn fọ́nrán eléyìí tí ó jáde lórí ẹ̀ ó ní ó ṣàfihàn ọ̀pọ̀ ẹ̀yà ara eléyìí tí ó fọ́n káàkiri tó fọ́n káàkiri lọ́tọ̀ọ̀tọ̀ níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹ̀ tó ń ti àwọn ènìyàn kan eléyìí tí wọ́n péjọ dúró gògògò síbẹ̀ pẹ̀lú òjò tó rọra ń rọ̀. Ìròyìn ìdúngbàmù ọ̀hún ni wọ́n pé ó wáyé lẹ́yìn wákàtí díẹ̀ tí olórí ìjọ kátólíìkì Pope Leo kẹrìnlá tó gúnlẹ̀ sí Algiers fún àbẹ̀wò bó tilẹ̀ jẹ́ pé wọ́n pe àwọn aláṣẹ kò ṣàwárí ohun tó ní í ṣe pẹ̀lú àbẹ̀wò ọ̀hún ní tààrà síṣẹ̀lẹ̀ náà. Ẹ̀wẹ̀, ìṣẹ̀lẹ̀ ọ̀hún kò tí ì ní ìfidánilójú báwọn aláṣẹ Algeria kò ṣe tí ì jẹ́rìí sí ìkọlù ọ̀hún àti àjọ AU eléyìí tí ìròyìn gbé pé wọ́n ṣe ìkódànù ìbu ẹnu àtẹ́lù eléyìí tí wọ́n ṣe tẹ́lẹ̀ lórí ìbọn tí ń tọ́ka sí àìní ẹ̀rí tó fẹsẹ̀ múlẹ̀. Àwọn olùwòye wá sọ̀rọ̀ lórí bí Algeria ṣe ń tẹ̀ wájú láti mọ dojúkọ àwọn adìhámọ́ra ikọ̀ ajagun ẹ̀sìn Islam láti ìgbà ogun abẹ́lé tí irú ìkọlù bí èyí tí sì ń pọ̀ sí níbẹ̀. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ti ṣàfihàn ọ̀rọ̀ pé orílẹ̀-èdè Amẹ́ríkà àti Iran wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn padà nílùú Pakistan láàrin ọjọ́ méjì bó tilẹ̀ jẹ́ pé Iran ò tí ì fèsì kankan. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tún kéde pé ogun ọ̀hún ti ń súnmọ́ àti parí nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò eléyìí tí iléeṣẹ́ ìròyìn Fox fi léde lónìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé ẹ rántí pé igbákejì ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà J.D. Vance ti kọ́kọ́ sọ̀rọ̀ wípé ààrẹ Trump ń wọ ọ̀nà àti dúnadúrà pẹ̀lú ìlú Iran. Ọ̀gágun pàṣẹ CENTCOM orílẹ̀-èdè Amẹ́ríkà Brad Cooper òun náà fìròyìn léde wípé ìdènà mọ́ èbúté Iran eléyìí tí àwọn ọmọ ológun orí omi orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe ó pé ó ti ṣe ìdádúró okòwò ọrọ̀ ajé wọn. Lebanon àti Israeli sọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ wọn láàrin ohun tó ti ju 30 ọdún lọ nínú akitiyan àti fòpin sí ìjà eléyìí tí ń lọ lọ́wọ́ láàrin wọn tó ní àwọn ikọ̀ Hezbollah eléyìí tí Iran ń ṣàtìlẹ́yìn fún. Àkójọpọ̀ ìròyìn wá ṣàfihàn pé akọ̀wé ìlú Amẹ́ríkà Marco Rubio tó ṣe alágbàtà fún ìpàdé ọ̀hún ó ṣàpèjúwe rẹ̀ bí àǹfààní láti dènà mọ́ ipa Hezbollah. Gẹ́gẹ́ bí àkójọpọ̀ ìròyìn àwọn ogun méjèèjì wọ́n gbà láti dúnàádúrà nígbà tí Israeli náà ṣe àtúnwí ohun tí wọ́n fẹ́ láti jẹ́ kí àwọn ikọ̀ adìhámọ́ra jagun ọ̀hún tó jẹ́ ti Hezbollah kí wọ́n fi ohun ìjà wọn sílẹ̀ pẹ̀lú Lebanon eléyìí tó ń pè fún ìdáwọ́ ogun dúró. Ọ̀rọ̀ wọn ọ̀hún ló wáyé láàrin rògbòdìyàn eléyìí tí ń fẹ̀jú sí pẹ̀lú àwọn ènìyàn tó ti ju 2,000 lọ eléyìí tí ìròyìn gbé pé wọ́n ti gbẹ́mìí mì láti ìgbà tí iṣẹ́ àwọn ọmọ ológun Israeli ti bẹ̀rẹ̀ nílùú Lebanon láìpẹ́ lẹ́yìn tí orílẹ̀-èdè Amẹ́ríkà àti Israeli ṣe ìkọlù sí Iran. Pẹ̀lú bí àjọsọ ọ̀rọ̀ ọ̀hún ṣe ń lọ lábẹ́lẹ̀ ní Washington, Hezbollah ṣe ọ̀pọ̀ ìkọlù sílùú Israeli tó ń dúró lórí pé iṣẹ́ wọn ń fojú sùn ìtúkà àwọn ikọ̀ ọ̀hún lẹ́yìn ìkọlù àìpẹ́ yìí eléyìí tó tún ní í ṣe pẹ̀lú wàhálà alágbára tó wáyé nílùú Gaza. Ní àkótán nínú ìròyìn eré ìdárayá lágbàáyé
akọ́nimọ̀ọ́gbá ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ lọ́kùnrin Super Eagles ìyún Eric Shaw òun ló ti sí ikọ̀ ọ̀hún sílẹ̀ fáwọn agbábọ́ọ̀lù NPFL tó ń tí àwọn ọmọ Nàìjíríà lókè òkun láti lè wọlé wá kópa ṣáájú ìdíje ife ẹ̀yẹ Unity Cup lu London. Ìdíje tọ́námẹ́ǹtì aláfiwépinnu ọ̀hún tí ó wáyé ní Charlton lọ́jọ́ 26 sí 30 oṣù karùn-ún ọdún 2026 òní yóò rí sí bí Nàìjíríà yóò ṣe ìdìmú ipò wọn kojú ìlú India, Jamaica àti Zimbabwe. Chao wá ṣàlàyé pé ìdíje ọ̀hún yóò jẹ́ bí àǹfààní láti rí àwọn tó ní ẹ̀bùn tuntun tó fi mọ́ àwọn agbábọ́ọ̀lù abẹ́lé tó ń ti àwọn tará òkèrè tó jẹ́ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí lókè òkun eléyìí tí wọn kò tí ì kó parí fún orílẹ̀-èdè yìí. Ó wá tọ́ka sí báwọn ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀hún bí wọ́n ṣe padà fún ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ kojú Portugal àti Poland nínú oṣù kẹfà. Ìdíje tọ́námẹ́ǹtì ọ̀hún yóò tẹ̀lé ti èyí tí Nàìjíríà ó fi mọ́ kojú Zimbabwe nínú ìṣíde eléyìí tó jẹ́ ti èyí tó súnmọ́ ti àṣekágbá semi-final àti ti Jamaican kojú ìlú India báwọn ikọ̀ wọn bá ti ń fojú sùn láti mú ipò nínú ìdíje àṣekágbá ní 30 oṣù karùn-ún. Èyí lópin àkójọpọ̀ ìròyìn àgbáyé fún tọ̀sán tòní ṣùgbọ́n kí n tó máa lọ ẹgbọ́n àwọn kókó tó ṣùyọ́nù ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Bọ́lá Tinubu ṣe ìlérí àtìlẹ́yìn fáwọn mọ̀lẹ́bí ikọ̀ aláàbò 11 eléyìí tí ó gbẹ̀mí-mì nínú ìkọlù àwọn agbébọn nípínlẹ̀ Kebbi. Inú fu ẹ̀dọ̀ fún ròkè ní Algeria lẹ́yìn ìròyìn àwọn afurasí aṣàdó olóró mọ́ra pani 2 eléyìí tí wọ́n ṣèkọlù ní Bìdá lẹ́bàá Algiers. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ṣàfihàn ọ̀rọ̀ pé àjọsọ ọ̀rọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Amẹ́ríkà àti Iran lè bẹ̀rẹ̀ padà nílùú Pakistan láàrin ọjọ́ 2 bó tilẹ̀ jẹ́ pé Iran ò tí ì sọ̀rọ̀ lórí ẹ̀. Lebanon àti Israel ti sọ̀rọ̀ àjọṣepọ̀ àkọ́kọ́ wọn láàrin nǹkan tó ti ju bíi 30 ọdún lọ nínú akitiyan láti fòpin sí ìjà eléyìí tí ń lọ lọ́wọ́ láàrin wọn tó ní àwọn ikọ̀ Hezbollah eléyìí tí Iran ń ṣàtìlẹ́yìn fún nínú ìròyìn eré ìdárayá lágbàáyé akọ́nimọ̀ọ́gbá ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ lọ́kùnrin ikọ̀ Super Eagles ìyún Eric Shaw ló ti ṣíde àǹfààní fáwọn agbábọ́ọ̀lù NPFL tó ń ti àwọn agbábọ́ọ̀lù ọmọ Nàìjíríà tó wà lókè òkun láti lè wọlé ṣáájú ife ẹ̀yẹ Unity tọdún 2026 tí ó wáyé nílùú London. Èyí lópin àkójọpọ̀ ìròyìn àgbáyé fún tọ̀sán tòní àkójọpọ̀ tó ń ti àtúntò ìròyìn ọ̀hún ń lọ wáyé látọwọ́ Kẹ́misọ́lá Williams. Ẹ darapọ̀ mọ́ wa lójú òpó ayélujára wa gbogbo @Wells Radio 893 lójú òpó Facebook wa @Wells Radio 893 FM fanpage lórí ìtàkùn àgbáyé www.wellsradio893.com. Oyè Ọlọ́run Adégòkè lóníròyìn yín. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa o. Ọlọ́run yóò bùkún fún yín. Ẹ kú kalẹ̀.